gbogbo waterside gbogbo wa ṣoríire o bí gómìnà ó ṣe wá kí ọmọ yìí ọmọ yìí náà ní gómìnà mo kí ìyá gómìnà ẹ kú oríire o. ìsọmọ lórúkọ gbogbo wa wọ́n bá máa sọmọ lórúkọ ADC àti wọlé o. káwá wo ọlá ọmọ yìí ká ní ìbò yẹn kó kú lẹ́yìn tó bá ṣèṣọmọ lórúkọ wọ́n á fún ní nọ́mbà wa ọmọ gómìnà ní o ẹ bá mi sọ pé ọlọ́run á dá sí i. Ìfẹ́ Olúwa ni o.